Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah wa salatu wa salamu ala rasulillahi wa ala alihi wa ashabihi ajma'in. Eléyìí ni ìtẹ̀síwájú ẹ̀kọ́ wa lórí tírà Durusul Lugha al-Arabiyya tá fi ń ṣe ìrántí fún ẹnìkọ̀ọ̀kan wa. So ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta níbi tí a bọ̀ sí ní èní tí ó máa jẹ́ episode 4 báyìí tí a wà. So ohun tí a fẹ́ kọ́ lénìí òun náà ni àwa náà wò ní iwájú wa yẹn. A rí i pé mẹ́thọ̀dù tó ti ń yàtọ̀ díẹ̀díẹ̀ báyìí sìn. Ìyà yẹn ni pé ojúpọ̀nà tí wọ́n tún fi gbé iṣẹ́ yìí wá fún wa ó tún yàtọ̀. Tá bá wo ohun tí a kọ́ last òun náà ni ẹ jẹ́ ká wo eléyìí náà. A ní baitun albaitu tá bá wo wájú rẹ̀ kitabun alkitabu qalamun alqalamu jamalun aljamalu. Taib. Tí a bá wo ohun tí a kà ní àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ síwájú, a rí i pé a kọ́ baitun, a kọ́ kitabun, a kọ́ qalamun, bákan náà a kọ́ jamalun. But mẹ́thọ̀dù tí wọ́n tún wá fún wa lénìí ni pé wọ́n tún wá fún wa ní alifu àti lam sí ìbẹ̀rẹ̀ àwọn kẹ́límọ̀ yẹn. So inú tá a fẹ́ ká wòye sí ni pé a rí i pé eléyìí tá à ń kábọ̀ tẹ́lẹ̀ dómà méjì ló wà ń bẹ̀. Eléyìí tí wọ́n wá ṣẹ̀ fún wa sí látara pé alifu alamu tí wọ́n gbé wá fún yẹn, alif lam sunkún al tí wọ́n padà àtàṣì mọ́ kẹ́límọ̀ yẹn, ó padà á já dómà ẹyọ kan kú ń bẹ̀, ó wá ku ẹyọ kan. So wa inda dhalika ní baitun albaitu, a ní kitabun alkitabu, qalamun alqalamu, jamalun aljamalu. So n tí eléyìí wá fẹ́ kọ́ wa náà ni pé kí ni o, ó fẹ́ kọ́ wa ní definite àti indefinite noun. Tá bá ní baitun indefinite noun nìyẹn, but tá bá ní albaitu definite noun nìyẹn. So náà ló apply sí gbogbo àwọn ibi tẹ́ bá ti rí tó bá ti nírú ìṣẹ̀lẹ̀ yìí ní ara. So a wá sọ fún wa pé baitun ilé náà àbí ilé kan, albaitu ilé náà, àbí ká ní baitun ilé, albaitu ilé náà, kitabun tírà, alkitabu tírà náà, qalamun pen gègé, alqalamu gègé náà, jamalun ràkúnmí, aljamalu ràkúnmí náà, baitun a house, albaitu the house, kitabun the book, alkitabu kitabun a book, alkitabu the book, qalamun a pen, alqalamu the pen, jamalun a camel, aljamalu the camel. So ti yẹn sìn, a wá bọ́ síbi ìsàlẹ̀ yẹn. Àwọn ní alqalamu maksurun nínú tá a fẹ́ kọ́ǹsìn tó ṣe new tí mi ò bá ṣe mistake òun náà ni maksurun, kí nǹkan ti rún, ó ti break. Àwọn ní alqalamu the pen maksurun is broke. Alqalamu maksurun the pen is broke. Gègé náà ó ti kán, báírò náà ti ṣe kí ni o, ó ti kán. Albabu maftuhun the door is open. Tá bá wò dáadáa a rí pé lẹ̀kùn yẹn wà ní ṣíṣí, lẹ̀kùn náà wà ní ṣíṣí.
albabu maftuhun ilẹ̀kùn náà wà ní ṣíṣí. Alwaladu jalisun ọmọdékùnrin náà jókòó. Jalisun ó jókòó. Walmudarrisu waqifun ó dúró àti pé olùkọ́ náà ó dúró. Alwaladu jalisun ọmọdékùnrin náà dúró. Alwaladu waqifun walmudarrisu jalisun ọmọdékùnrin náà jókòó àti pé olùkọ́ náà ó dúró. Alwaladu jalisun walmudarrisu waqifun ọmọdékùnrin náà jókòó àti pé olùkọ́ náà dúró. Ẹ jẹ́ ká wò lẹ́ẹ̀kan sí. Alwaladu jalisun, the boy is sit. Walmudarrisu waqifun, and the teacher is stand. Bákan náà tá bá wò sàlẹ̀ wọ́n ní alkitabu jadidun walqalamu qadimun. Alkitabu, the book, jadidun is new. Alkitabu jadidun ìwé náà tuntun àbí ká ní tírà náà tuntun. Walqalamu qadimun àti pé gègé náà ti pẹ́. And the pen is old. And the pen is old. The book is new and the pen is old. Ìwé náà tuntun àti pé gègé náà ti gbó. Alhimaru saghirun. No, tá tó fẹ́ kọ́ ni ẹ̀ saghirun. Alhimaru saghirun. Kẹ́tẹ́kẹ́tẹ́ náà kéré. The donkey is small. Walhisanu kabirun, and the horse is big. Àti pé ẹṣin náà ńkọ́ ó tóbi. Alhimaru saghirun walhisanu kabirun. Kẹ́tẹ́kẹ́tẹ́ náà kéré àti pé ẹṣin náà tóbi. Alkursiyu maksurun. Àga náà ó ti rún. Alkursiyu maksurun. Àga náà ó ti rún. Almindilu wasikhun. Handkerchief náà ó ti dọ̀tí. Almindilu wasikhun. Handkerchief náà ó ti dọ̀tí. Alma'u baridun. Omi náà ó tutù. Alma'u baridun. Omi náà ó tutù. Alqamaru jamilun. Òṣùpá náà ó rẹwà. Alqamaru jamilun. Òṣùpá náà ó rẹwà. Albaitu qaribun. Ilé náà ó súnmọ́. Albaitu qaribun. Ilé náà ó súnmọ́. Walmasjidu ba'idun. Àti pé mọ́sálásí náà ó jìnnà. Walmasjidu ba'idun. Àti pé mọ́sálásí náà ó jìnnà. Alhajaru thaqilun. Òkúta náà ó wúwo. Walwaraku khafifun. Àti pé pépà náà ó fúyẹ́. Alhajaru thaqilun. Òkúta náà ó wúwo. Walwaraku khafifun. Àti pé pépà náà ó fúyẹ́ àbí ká ní ewé náà ó fúyẹ́. Khafifun. Khafati akha ló wà ní ìgbẹ̀yìn number 8 yẹn. Faf kesro fi ya sukun fi khafi. Faf domatini fun khafifun. So torí tírà wa yóò ti parẹ́ díẹ̀. So tá bá wo number 9, alabanu harun tó wà nísàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún. Alabanu harun. Wàrà náà ó gbóná. Alqamisu nadhifun. Alqamisu nadhifun. T-shirt náà ó mọ́. Ẹ jẹ́ á padà sókè. Tá bá wo bí tán kọ alkitabu jadidun tí wọ́n ibi àwọn èyí tí wọ́n nọ́mbà yẹn nínú èdè Lárúbáwá number 1 òun la rí tí wọ́n kọ tó dàbí alifu yẹn. But tá bá wo wọn àti orúkọ tó wà níwájú rẹ̀ tó jọ alifu yẹn á rí pé wọ́n jọra wọn. Wọ́n kàn jọ dúró ni but standing wọn ó yàtọ̀ síra wọn. So eléyìí tó wà níwájú rẹ̀ ó ní number 2. So èyí tó wà nísàlẹ̀ rẹ̀ number 3. Èyí tó wà níwájú tiẹ̀ náà number 4. Èyí tó tún wà nísàlẹ̀ tiẹ̀ náà number 5. So náà kọ bí 0 yẹn. Number 6. Òun náà kọ bí òun náà fẹ́ fara pẹ́ 2 bọ̀ ẹ rí pé òun ibi tó ń kọjú sí yàtọ̀ síbi tí 2 kọjú sí. So fún àtàmọ́ ṣe mistake kíkọ kíní yẹn náà. So ibi tí 6 máa kọjú sí nìyẹn. So shape tiẹ̀ sì máa ń yàtọ̀ sí ti 2. Bákan náà number 7 òun níbi tí a ti kọ albaitu qaribun tó sí ojú sókè bí v yẹn. So èyí tó dojú v kọlẹ̀ yẹn òun ní number 8. So number 9 òun náà ló dàbí 9 wa yẹn. So number 10 òun náà ló dàbí 10 wa but 0 Lárúbáwá ó dàbí ẹ̀kan point ẹ̀kan kan mọ́ sí ibẹ̀ ní asán ni. Now so tá bá wo ibi báyìí wọ́n fẹ́ ká tún kàn dánra wa wò. Wọ́n ní iqra waktub ẹ̀ka kẹ̀sì kọ́ ma'a dabti awakhiril kalimat ká wá wọ́ àwọn ìgbẹ̀yìn yẹn. So òun náà number 1 yẹn. Iqra waktub
ká kó sì kọ́ máa dọ́pítì awakhiril kalimat kó sì wọ́ àwọn ìgbẹ̀yìn wọ́ọ̀dù yẹn. A wá kà fúnra wa torí pé eléyìí ṣe ibi tá a ti fẹ́ ṣiṣẹ́. Masjidun, masjidun, almasjidu, nítorí pé alifu alamu wà ń bẹ̀. Alifu alamu àti domatini pàdé níbì kan náà. Bí tẹ bá ti rí domatini kò ní lálífù alamu, bí tẹ bá ti rí alifu alamu kò ní ní domatini. Masjidun, almasjidu, mọ́sálásí kan, mọ́sálásí náà. Alma'u, omi náà, the water. Ma'un, a water, omi náà. Omi àbí ká ní àbí ká lómi kan, kò ṣe pé omi ẹyọ kan náà mìíràn o, but wọ́n pé èèyàn kan mention rẹ̀ lásán, so ti yẹn sìn. Albaitu, ilé náà, the house. Babun, a door. Qalamun, a pen, gègé náà. Alqalamu, qalamun, gègé kan àbí ká ní gègé. Alqalamu, gègé náà. Alkelbu, the dog, ajá náà. Kelbun, a dog, ajá àbí ká lájá kan. Qamisun, t-shirt. Waladun, ọmọdékùnrin. Alhajaru, òkúta. Alwaladu, ọmọdékùnrin. Himarun, kẹ́tẹ́kẹ́tẹ́. Alhisanu, kẹ́tẹ́kẹ́tẹ́ náà. Alhimaru, kẹ́tẹ́kẹ́tẹ́ náà. Alhisanu, olúwa nísàlẹ̀ ń bí. Ẹṣin náà. Hisanun, ẹṣin. Lẹ́ẹ̀kan sí. Masjidun, almasjidu, mọ́sálásí kan, mọ́sálásí náà. Alma'u, omi náà. Ma'un, omi. Albaitu, ilé náà. Babun, ilẹ̀kùn. Qalamun, gègé. Alqalamu, gègé náà. Alkalbu, ajá náà. Kelbun, ajá. Qamisun, aṣọ, t-shirt. Waladun, ọmọdékùnrin. Alhajaru, òkúta náà. Alwaladu, ọkùnrin náà, ọmọkùnrin náà. Himarun, kẹ́tẹ́kẹ́tẹ́. Alhimaru, kẹ́tẹ́kẹ́tẹ́ náà. Alhisanu, ẹṣin náà. Hisanun, ẹṣin. So a fẹ́ kí a wo bí wọ́n ṣe kọ eléyìí dáadáa. Lẹ́yìn wá gbà yẹn wá ní iqra waktub, ká tó ka eléyìí tí ń bọ̀ nsàlẹ̀ ká sì kọ́. Almaktabu maksurun, tébù náà ó ti rún. Almaktabu maksurun, tébù náà ti rún. Almudarrisu jadidun, olùkọ́ náà ó tuntun, yẹn ni kó ṣe dé. Alqamisu wasikhun, t-shirt náà ó ti dọ̀tí. Alabanu baridun, wàrà náà ó tutù. Almasjidu maftuhun, mọ́sálásí náà ó wà ń ṣí sílẹ̀. Alhajaru kabirun, òkúta náà ó tóbi. Alabanu baridun, wàrà náà ó tutù. Walma'u harun, àti pé omi náà ó gbóná. Alabanu baridun, ìwàrà náà ó tutù. Walma'u harun, àti pé omi náà gbóná. Alimamu jalisun, ìmáàmù aṣáájú ó jókòó. Walmudarisu waqifun, àti pé olùkọ́ òun dúró. Alqamaru ba'idun, òṣùpá náà ó jìnnà. Almindilu nadhifun, hankachifu náà ó mọ́. Àwọn ní imla alfarag fima yali, gáàpù tó ń bọ̀ wáyà ní ẹ̀dí biwadi alkalimati almunasibati min alkalimati taliya. Àwọn kẹ́límà tó, àwọn word tó wà lábẹ́ ń ta kàtán yẹn wọ́n ní kí a wá fi sí àárín wọn. Alhajaru, òkúta, àwọn àwọn tó má ṣe ń bí báyìí. A ní thaqilun, ní second to the last níbi àwọn wọ́ọ̀dù yẹn. Alhajaru thaqilun, òkúta náà ó wúwo. Albabu, àwò number 3. Maftuhun, ó wà ṣíṣílẹ̀, ilẹ̀kùn náà wà ṣíṣílẹ̀. Alqamaru, àlò kí ni o, jamilun number 1. Alqamaru jamilun, òṣùpá náà rẹwà. Alwaraku khafifun, last one. Ewé náà àbí pépà náà ó fúyẹ́. Almindilu, hankachifu náà kọ́ o. Wasikhun, ó dọ̀tí. Alabanu, wàrà náà kọ́. Harun, ó gbóná. Alabanu harun, wàrà náà gbóná. Tayib, kí a tó wá parí a lọ síbi tí last one yìí tí wọ́n fẹ́ ká ṣe kí ni ká dí àwọn gáàpù eléyìí náà. Bọ̀ṣẹ́ rí pé wọ́n yẹ̀pù wá níbi eléyìí tá a dí tán sí nítorí pé wọ́n fún wa láwọn tá a máa fi díbẹ̀. Ibo làákàn wá gbé sí, ibẹ̀ ni wàhálà wà. Bọ̀ eléyìí sì hàn kàn tí ẹ̀ fún wa ní nǹkan kan kàn ní a máa wá fúnra wa náà ni. So a ní nadhifun, ó mọ́. A kàn sọ pé alqamisu nadhifun, t-shirt náà kọ́ o, ó mọ́.
tábà wo nọ́mbà 2 níwájú rẹ̀ nadhi maksurun ó ti rún a kàn sọ fún wa ni pé almaktabu maksurun tébù náà ó ti rún àbí ká ní alkursiyu maksurun àbí ká ní alqalamu maksurun tó bá ṣe wù wá. Bákan náà dash baridun a lè ní almau baridun àti kọ́ omi ó ní ṣe pẹ̀lú nǹkan tó tutù. Bákan náà alábánú baridun a sì kọ́ wàrà mílkì náà pé òun náà ṣe kí ni ó tutù a lè lò yẹn náà. Waqifun qaribun ó súnmọ́ a lè sọ pé albaytu qaribun. Number 5 ba'idun a lè ní almasjidu ba'idun. Number 6 níwájú rẹ̀ waqifun a lè ní almudarisu waqifun. Nísàlẹ̀ number 7 tó dàbí v a lè sọ pé almudarisu jalisun àbí ká ní alimamu jalisun àbí ká ní alwaladu jalisun ọmọdékùnrin náà ó jókòó. Kabirun ó tóbi a lè sọ pé kí ni o a lè ní alkitabu kabirun tírà náà ó tóbi tírà náà ṣe kí ni ó tóbi àbí ká ní alhisan ká fi síbẹ̀ pé alhisanu kabirun ẹṣin náà ó ṣe kí ni ó tóbi. Qadimun a lè ní almudarisu qadimun tíṣà náà ó ti pẹ́ so ti ń sìn. Jadidun a dẹ̀ lè sọ pé kí ni o albaitu jadidun albaitu jadidun. So eléyìí òun náà ni ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta tí a kọ́ ti ń ṣe adarsu athalith. So ohun tí wọ́n wá fẹ́ ṣàlàyé fún wa ní ìgbẹ̀yìn yányán kó tó di pé àádùó òun náà ni pé kí ni o àádùó ní péjì ibi tí a wà yìí inshallah ta'ala. Alkelimatul jadida àwọn new words tí a ṣẹ̀ṣẹ̀ kọ́ àwọn kẹ́límà tá a ṣẹ̀ṣẹ̀ kọ́ òun náà ni alqamaru the moon, jadidun new, qadimun old, wasikhun dirty, nadhifun pure kí nǹkan mọ́, harun ó dọ̀tí, baridun ó tutù, sagirun ó kéré, kabirun ó tóbi, maftuhun ó ṣílẹ̀ ó wà ń ṣíṣílẹ̀, maksurun ó ti kán ó kán, thaqilun ó wúwo khafifun ó fúyẹ́, jamilun ó rẹwà, waqifun ó dúró, jalisun ó jókòó. So a wá bọ́ sí àwọn mẹ́rin tí wọ́n kọ yìí. So láti lè fi ṣe ìbámu sí ta kọ́ nípìnlẹ̀ kó tó di pé a dùn ní péjì yìí òun náà ni pé najmun an-najmu, rajulun ar-rajulu, díkun ad-díku, talibun at-talibu tó ti ń sìn at-talibu. So a rí i pé a sọ pé àlì gẹ́gẹ́ bá a ṣe ń sọ pé albaitu alqamisu àlì tá à ń sọ tẹ́lẹ̀ a rí i pé lè yóò mú àlì dání. So ó ní àwọn aráàfin kan tá à ń pè ní alhuruf alqamariya àti alhuruf ashamsiya. So tó bá jẹ́ pé ara huruf alqamariya òní tó bẹ̀rẹ̀ kẹ́límà tí a fẹ́ fi alifu aláhùn sí so tó bá dúró báyìí a ní láǹfààní àti pé láàmú ara rẹ̀. So kí ọlọ́run bá kó ṣe ní ìrọ̀rùn fún wa. Najmun a star, an-najmu the star, rajulun a man, ar-rajulu the man, díkun a cock, ad-díku the cock, talibun a student, at-talibu the student. So ti yẹn sìn. So inshallah ta'ala eléyìí ni péjì ibi tí a tún dúró sí ní ẹni kí ọlọ́run bá kí ó ṣe ní ìrọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. So kí ó jẹ́ kó wúlò fún wa láyé àtijọ́ gbéǹde alkiyama. So kí a jọ kí a máa ṣe mùtábà àwọn kìíní so that láti lè máa fi ṣe mùrọ́jà ẹ̀kọ́ wa lọ kó tó di pé a wọ ilé padà kọ́lọ́run bá kó ṣe ìrọ̀rùn fún wa. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi.